Le bonheur se couille à Bado. Qu'est-ce que vous faites le goût? Tu as pris cette Juxi pour le Princess Juxi B Radio. www.princessjuxibradio.com. Ajouloja. Every Thursday, 3 p.m. Eastern Time. On t'a dit le mot du. On t'a dit le mot du. Et tout le monde se couche. Il n'y a pas de cas. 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 Il n'y a pas de Kita yu kukende, kukende kudu, kudu wak malaba, kibu bwa wak mbrekoto. Ajiloja, kajo filiri atashi shio mwenu mingo. Ayeloja rabi, ayeloja, parune lewa, baide kashmele meni furi atisuma. Ayeloja rabi, ayeloja, parune lewa. Coco le bon et soupoule à Bado. Qu'est-ce que vous faites le goût? Tu as pris cette Juxi pour le Princess Juxi B Radio. www.princessjuxibradio.com. Ajouloja. Every Thursday, 3 p.m. Eastern Time. On t'a dit le mot du. On t'a dit le mot du. Elle est toujours ici. Tu ne peux pas le cas. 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 Kita yu kukende, kikende kudu, kudu wak malaba, kibu bwa wak mbrekoto. Ajiloja, kajo filiri atashi shio mwenu mingo. Ayeloja rabi, ayeloja, parune lewa, baide kashmele meni furi atisuma. Matine, kuchu matine, kudu matoto Coco le bon et soupoule à Bado. Qu'est-ce que vous faites le goût? Tu as pris cette Juxi pour le Princess Juxi B Radio. www.princessjuxibradio.com. Ajouloja. Every Thursday, 3 p.m. Eastern Time. On t'a dit le mot du. On t'a dit le mot du. Elle est toujours ici. Tu ne peux pas le cas. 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 Kita yuko kende, kikende kudu, kudu wak malaba, kibu bwa wak mbrekoto. Ajiloja, kajo filiri atashi shio mwenu mingo. Ayeloja rabi, ayeloja, parune lewa, baide kashmele meni furi atisuma. Ayeloja rabi, ayeloja, parune lewa. Coco le bon et soupoule à Bado. Qu'est-ce que vous faites le goût? Tu as pris cette Juxi pour le Princess Juxi B Radio. www.princessjuxibradio.com. Ajouloja. Every Thursday, 3 p.m. Eastern Time. On t'a dit le mot du. On t'a dit le mot du. Elle est toujours ici. Tu ne peux pas le cas. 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 Ajiloja. On this a Juxi B Radio. Every Thursday, 3 p.m. Eastern Time. Kita yuko kende, kikende kudu, kudu wak malaba, kibu bwa wak mbrekoto. Ajiloja. Kajo filiri atashi shio mwenu mingo. Ayeloja rabi, ayeloja, parune lewa, baide kashmele meni furi atisuma. Ayeloja rabi, ayeloja, parune lewa, baide kashmele meni furi atisuma. Ajiloja. Coco le bon et soupoule à Bado. Qu'est-ce que vous faites le goût? Tu as pris cette Juxi pour le Princess Juxi B Radio. www.princessjuxibradio.com. Ajouloja. Every
Thursday, 3 p.m. Eastern Time. Ounjẹ àbílẹ̀ lè mọ ojú, ounjẹ àgbọ̀nrín lè mọ etí. Ẹni tó jẹ́ síkòtò Yorùbá ló kára àyùkù lọ́gbọ́. Ẹ̀jẹ̀ àfọ̀gbọ́kọ́gbọ́ ká tó fi mọ̀ kú mọ̀. Ká wá gbára wa ní ẹ̀jú lórí ètò kan tó ṣe yọ gbùlà bí iná jù láàrò. Àṣìlọ́jà on this is Jokesbury Radio. Every Thursday, 3 p.m. Eastern Time. Kíkẹ́ yóò fún kẹ́hìndé, kíkẹ́hìndé pèdò, kí lòwọ́ pàlàbà, kí gbogbo wọ́n pẹ́ bèrè kòtò. Àṣìlọ́jà kẹjọ fìrírí àtàṣiṣẹ́ ọmọ ẹlòmíì gbọ́dọ̀. Ayélujára ti ayélujá ọ̀run ní ẹ̀rọ àwọn ọ̀rọ̀ ṣe rere nítorí àti Àṣìlọ́jà kókó legun yẹ́sù kú legun àgbàdo ká sọ̀rọ̀ fún ni ká bá bẹ́ẹ̀ legun òótọ́. Princess Jokesy on Princess Jokesy Radio www.princessjokesyradio.com. Àṣìlọ́jà every Thursday 3 p.m. Eastern Time. Ounjẹ àbílẹ̀ lè mọ ojú, ounjẹ àgbọ̀nrín lè mọ etí. Ẹni tó jẹ́ síkòtò Yorùbá ló kára àyùkù lọ́gbọ́. Ẹ̀jẹ̀ àfọ̀gbọ́kọ́gbọ́ ká tó fi mọ̀ kú mọ̀. Ká wá gbára wa ní ẹ̀jú lórí ètò kan tó ṣe yọ gbùlà bí iná jù láàrò. Àṣìlọ́jà on this is Jokesy Radio every Thursday 3 p.m. Eastern Time. Kíkẹ́ yóò fún kẹ́hìndé, kíkẹ́hìndé pèdò, kí lòwọ́ pàlàbà, kí gbogbo wọ́n pẹ́ bèrè kòtò. Àṣìlọ́jà kẹjọ fìrírí àtàṣiṣẹ́ ọmọ ẹlòmíì gbọ́dọ̀. Ayélujára ti ayélujá ọ̀run ní ẹ̀rọ àwọn ọ̀rọ̀ ṣe rere nítorí àti sùpà. Àti lẹ́yìn tó túmọ̀ ti ní olùyọ̀dọ̀dọ̀. Àti lẹ́yìn tó túmọ̀ ti ní olùyọ̀dọ̀. Kerubu and Seraphim Movement Church, Ayo ni o, Jesimani Ministries, Sabo Okoba Kingsland District. Lọ́n pè wá pé káwá sáde ọlọ́run bá tí kì í tọ́jú ti ni. Nítorí tí ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Bẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ kì yóò ṣègbè ṣùgbọ́n kó lè níyà nípẹ́kún. Ọlọ́run mú ṣe orímọ̀ aládé ń bẹ síbẹ̀ kò dáwọ́ ṣẹ́ dúró. Testimony Ministry ló ń sọ pé ogun ìdílé agbára Jésù ká, àmúgbó ọkọ, àmúgbó aya, àmúgbó iṣẹ́, promise and faith. Agbára Jésù ká, olóyún ọjọ́ pípẹ́, ẹni tó ń wojú Olúwa fọ́mọ, agbára Jésù ká. Àìsàn ni wọ́n fi dẹ́wọ́ gúnlẹ̀, ká máa ṣiṣẹ́ bí irun jẹjẹ lírí. Jai, ó ti pẹ́ tí wọ́n ti ń wáwé ìgbélú. Ìwọ́ ti há lọ́mọ́kàn rẹ sàárẹ̀ wá ń gbomi jẹ́ lójú rẹ. Máa bọ̀ wá tẹ́rí gbàdúrà kò sí bẹ́ẹ̀ to problems. Ó yá tètè wá bọ́lọ́run pàdé nínú ìjọ tó ràánú gbà. Kerubu and Seraphim Movement Church, Ayọ̀ ni o, Jetimani Ministries, Sabo Okoba Kingsland District. Báyìí ni àwọn ètò ìsìn wá ṣe lọ. Lọ́jọ́ Sunday 10 a.m. to 11 a.m. ní Sunday school ń wáyé. Thanksgiving service sì máa bẹ̀rẹ̀ láago mọ́kànlá òwúrọ̀. 11 a.m. tó bá rọjò Wednesday, Shiloh service máa ń wáyé. Aago méje àṣálẹ́ sàgò mẹ́sàn-án alẹ́ 7 p.m. to 9 p.m. Covenant prayer meeting ló máa ń wáyé lọ́jọ́ Thursday. Aago méje àṣálẹ́ sàgò mẹ́sàn-án alẹ́ 7 p.m. to 9 p.m. Fiji service ìyẹn ìṣòro tó gún ti máa ń ṣe tìde ti ń já ló máa ń wáyé lọ́jọ́ Friday àkọ́kọ́ nínú oṣù first Friday of the month. Aago mẹ́wàá alẹ́ sàgò kan òru 10 p.m. to 1 a.m. tó bá wá dàgò mẹ́fà ìdájí 6 a.m. lọ́jọ́ Saturday Good Morning Jesus prayer meeting nìyẹn máa ń bá dé. Sunday àkọ́kọ́ nínú oṣù first Sunday of the month protection service máa ń gbéra sọ láago méjìlá ọ̀sán 12 noon. Paríparí ẹ̀ Sunday kẹta nínú oṣù third Sunday of every month òun ni prophetic declaration máa ń wáyé tá a pè ní 7 powers of creation bẹ̀rẹ̀ látàgò méjìlá ọ̀sán 12 noon. Ó yá kí lò tún dúró dé ìwọ náà máa bọ̀ wá fi rà rẹ sábẹ́ àbò olùgbàlà kó o darapọ̀ mọ́ ọ̀gọ̀rọ̀ ènìyàn tó ń jàǹfààní olúwa nípasẹ̀ Kristi Jésù ọmọ aládé àlàáfíà nínú ìjọ Kerubu and Seraphim Movement Church Ayọ̀ ni o Jesimani Ministry Sabo Okoba Kingsland District tọ́lọ́run gbé kalẹ̀ sí 3505 South 3 Ashford Grand Plaza C245/250 Houston Texas 77082. Àwọn nọ́mbà wọ̀nyí lè pè sí fún ẹ̀bẹ̀ àdúrà tàbí counseling. Pẹ̀sẹ̀ Apostle Prophet Victor Rotimi Akínṣòwòtọ́ tí wọ́n jẹ́ church leader àti pastor in charge 832-881-6424. Special Mother in Israel Prophetess M. Akínṣòwòtọ́ 832-258-0152. Ẹ̀tún lè pè most senior apostle Prophet Sunday Adams 301-383-5684. Nínú ìjọ Kerubu and Seraphim Movement Church Jesimani Ministries lórúkọ Jésù Ayọ̀ ni tiwa. Ayọ̀ ni tiwa. Maranatha Tours Incorporated presents Holy Land Walk with Jesus in His Land. This January, we are providing you with a deeper understanding of scriptures through unforgettable experience of joy. We will be visiting Tel Aviv, the largest city in Israel, boat ride on the Sea of Galilee, Capernaum, Tabgha,
the Mount of Beatitudes, Magdala, one of the oldest synagogues, home of Mary Magdalene, River Jordan, where we will have the opportunity of being baptized, Cana of Galilee, where Jesus performed his first miracle, Mount of Precipice, Mount Carmel, site of Elijah's confrontation with the prophets of Baal, cable car ride to Masada, the Dead Sea, which is 1,300 feet below sea level, the Dead Sea Scrolls site, Jericho, the world's oldest city, the Mount of Temptation, Gethsemane, Upper Room, Tomb of King David, Zion Gate, Rachel's Tomb, Church of the Nativity, the Manger, Dome of the Rock, the Al-Aqsa Mosque, Temple Mount, Pools of Bethesda, Pilate's Judgment Hall, the Way of the Cross, Mount Zion, the Garden Tomb, and lots more. We will also have an opportunity of a group photograph overlooking Jerusalem. Date, September 17th to 24th, 2019. Amount, $2,999 from New York. All taxes and tips included. Registration must be done before April 20th, 2019. Amount, $500. And full payment must be made before July 20th, 2019. Group number for payment is 190901. For further information, please contact Pastor Sarah Johnson on 951-440-6682 or Pastor Janet Omoyeni on 615-500-8351. Email sarahjohnson@yahoo.com or yennyjane@yahoo.com. Join us on this life-changing tour. Ajo ko so bi ajo se ma ri eni ba nlo ajo ebi on lo sokunkun si iyun tun je ki a mo pe olohun je danu tori oba to mo ana oba to mo ni oba to mo la lo won to wa fi yen ju awa lo daada o tun je ki yen o tun sokunkun si wa pe oni la wa le mo a le mo la ohun lo mo la ohun lo wa mo bi ta nlo bo ti ri be ni eni ba nlo ajo ko le mo bajo se ma ri eyo kuku so wo eledumare ohun la se gbodo mo fo lohun eledumare oba saaju ohun gbogbo ti aba nse bi ta ndawole tori ohun lo ba le wi le se oba le se adupe
lọwọ Ọlọrun Edumare Ọba lagbara ikaabo sori akọtun eto aye loja lati kan ni Joksibi FM radio Houston Texas lafi kalẹ si lorile ede America ibi lati nda bi edun tan ro bi owe ti gbogbo agbaye si gbo wa ni ketekete awari adupe lọwọ Ọlọrun Edumare to mu wa lonjejo to tun mu wa pada wa sori eto yi loni awa la wa yi la ba ope ni Feledumare Ọba lagbara awon eyan wa tin dara po mu wa be la ri won lọlọkan ọjọkan iya wa taiwo ifẹsan ya kabo sori eto wa o baba wa Olusola Ajayi ena ti wa nbe adupe ti dara po mu wa iya wa Florence Osinowo e kabo sori eto yi e mo binu Osinowo JP ni o JP ni e kabo sori eto wa baba wa Wale Ajanako ariyin be kabo sori eto wa iya wa fun Layo Captain Martins Lawal e kabo sori eto yi o adupe ti darapo mo wa ya wa Juli Bukola won ni elu osa ama to akiyin o ona se lo e kabo sori eto yi Alhaji Razak san ni e kabo sori eto wa Mayomi Fabi akiyin kabo sori eto un adupe ti darapo mo wa baba wa Damian Desmond Phillips welcome to this program we appreciate you joining this program Shina Ayo Ayola e kabo sori eto un yawa rike akomolede awon alaga duro alaga jokonu awon olori eto dede ni dede ne e ka bo sori eto aduke yawa kemi sola omo chief 2 awon ti anu e ku gba ogbo wa e ka bo sori eto un aduke lo Eledumare yawa bose olutoye e ka bo sori eto na o laifa temi tope akiyin yawa e ka bo sori eto na olutoye Olatunji akiyin e ka bo sori eto un e ka bo sori eto wa o ari bi Osim Ade Sola e ka bo sori eto wa ya baba wa Kunle Sembanjo akiyin ka bo sori eto un Valentino Nnamdi Igboman you welcome to this program God bless you as you join this program and you share it for other people to have the experience and be able to learn from this it's a program for people to learn a lot from and to learn from other people's either mistakes or as it happens. We really appreciate you. You're welcome to this program. It's going to be a very loving program today. Guys, Imawi, kato bere eto ye ani, itaye ope kende, kika ndi ope dowu. Kido wo pa laba, e ma fi, awon obi to bi wana sile, la ije ki ona o bong pa e, nturi ni ba mi, awon pa pa gan lo kanju. Lori oro un gbagba ni si iko loro abi ideba ni aye ri adupe lowo Olorun Edumare kabo baba wa Alhaji Abiodun Olisa ari yin be baba beji eni eku eto awa re Olorun se tun e adupe kabo te darapo mu wa lori eto yi eje atete ma lo lori eto un ni sosan ko si nti atunduro baba ti dele ka ma se omo ba iwo na olojo eni oba kun na lana oba kun na loni oba kun na titi aye ari ibala adagbama ko oro ye oba to lo gbogbo lodu lodu oba to ni ka ma wa ka ma bayin asiku bi ojo ojo se ri gbogbo bi ti agba wa ni gbogbo agbaye agbadura pe a ma ba wa lara mu ni ase Edumare ori eto aye loja o na ni wa bayi ibi atat man fi asise omo la keji eni kogbon aye okuku ni fi wa se arikose ni ase Edumare mi ba mi eto yi ohun to wa fun na ni pe ton ba ti gbe wa fun wa awon to nse ni ninu igbeyawo won a ma nfe ke ni eyan wa ke pe ke ba won ta si won la won mo pe eyan ologun onimo oloye onila kaye le ma wa lori eto yi gbogbo be se ma ba won ta si gbogbo e na ni o ma wulo fun won o ni o je ke lomi si wa wo ninu won e se won adupe oruko mi kuku yi pada omo ba joksi bi na ni lo n kin ka bo sori akoto eto aye loja to nile ku le won le ku le la kara le re wa la kero ona ene babalaba o na ni baba mo si le ni ti o ba kini ku le o pada nu ka bo ka bo sori akoto eto lori eto yi ko si aye fun fefeliti ko si aye fun fefeliti ni awon ba tun de na penu mo ati dupe lowo Olorun Edumare Ọba lagbara ja ma lo lori eto o ko ti mi omo Bolaji ma ko la wole ni ka bo sori akoto eto aye loja to sey lori kan ni Joksibi FM radio omo ba sunle
ọlọ́rọ̀ òun náà ń bẹ ní orí ìlà nísìnyí àtijọ́ wọn ní ọlọ́rọ̀ àbètí dídí etí òdì mọ́ nísìnyí o ọlọ́rọ̀ ti ń gbọ́. ẹ̀yin ènìyàn wa a ní àlejò pàtàkì kan lónìí tí wọ́n fi ọ̀rọ̀ kan lọ wá tí ó sì jẹun tó ń gbóná gidigidi lọ́kàn wọn ìgbà tí wọ́n sọ mo ní ẹ jẹ́ ká nà sí afẹ́fẹ́ kí àwọn ènìyàn wa gbọ́ kán bá yín dá sí kán sọ ohun tí ó yẹ kẹ ṣe nírú ìṣẹ̀lẹ̀ báyìí. wọ́n ní lóòótọ́ wọ́n ní àwọn ti pẹ́ ń bìbà yìí gan ibi tán dẹ̀ bí àwọn séré pé ọkùnrin tóun dẹ̀ ń fẹ́ láti iléèwé ń bìbà yìí gan ni àwọn ti pàdé. ó ní àwọn mọ́ra wọn dáadáa kì í ṣe pé bóyá kíyàn fẹ́ yàn tó ń kó má pẹ́ kẹ sọ pé ìfẹ́ra yín kì í ṣojú títì. ó ní wọ́n mọ òun dáadáa ó ní nílé wọn gan àwọn òbí ẹ̀ náà ó ní wọ́n mọ òun lóòótọ́ àwọn òbí ẹ̀ wà Nàìjíríà ṣùgbọ́n ìyá ẹ̀ ti wá lẹ́ẹ̀mejì wá kí àwọn rí. ó ní kò sí bóun ṣe wà yìí òun jẹ́ tó máa ń fa ẹbí mọ́ra pé òun ò ní pírọ́blẹ́mù ṣùgbọ́n òun nìkan ṣo ní ìyá àti bàbá òun bí pé tó dẹ̀ jẹ́ pé ó ní kò sí bó ṣe nǹkan rí ó ní wọ́n ní property ó lọ́kọ̀ òun ò fi bẹ́ẹ̀ mẹ́kẹ̀ púpọ̀ kò iṣẹ́ tó ń ṣe àwọn iṣẹ́ tí ò mú wá púpọ̀ ni ó lóun gan lòun ṣe ìtọ́jú nígbéyàwó. ó ní ó tiẹ̀ fọlọ́run ṣe lẹ́rìí ó ní òun ò tiẹ̀ fojú ẹ̀ hùwà àbí kóun ṣe ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ pé òun gbogbo nǹkan tó fẹ́ òun máa ń ṣe. ó ní láìpẹ́ yìí ó ní láìpẹ́ yìí ó ní òun rí inú mọ́tò ẹ̀ ó lè máa kọ́ mọ́mọ́ ṣe kí ọ máa ra àwọn nǹkan kó má kó wọnú ilé kẹ máa kó sínú mọ́tò sínú búùtù kó fi sílẹ̀ ńbẹ. ó ní ṣé òun dẹ̀ mọ̀ pé ó ti sọ pé òun ò ní pẹ́ lọ sí Nàìjíríà. ó ní cousin òun kan fẹ́ ṣe ìyàwó Nàìjíríà pé òun máa lọ sí Nàìjíríà òun tẹ̀lé lọ oṣù kan àgá nítorí project táwọn ní síbẹ̀ òun lè lọ oṣù kan. ó ní ok ṣé bí òun náà kúkú ṣàkọlọ òun náà kúkú mọ̀ pé bá tẹ́lọ̀ máa ya fọ́tò ilé ọ̀hún bí òun máa ń fi owó tó tówó ránṣẹ́ pé at least káwọn ṣàtì ẹ̀yìn lé sí ìlú àwọn pé ìyẹn ṣe dandan. ó ní ṣùgbọ́n gbà tó ń wo kíyẹn láìpẹ́ ó ní òun gbogbo ẹrù yẹ ó ní gbà tó sọ pé wọ́n fẹ́ ṣe wedding òun ò yá máa pẹ́rì pé ṣé o bá lọ ṣe aṣọ pàtí cousin yẹn ṣe wedding. òun ò ṣẹ̀ṣẹ̀ lè máa béèrè pé òun máa béèrè pé tó máa fẹ́ kí lóun máa fẹ́ òun máa fẹ́ kíyàn tọ́jú ẹbí ẹ̀ dáadáa. òun ní ọlọ́run ti ẹ̀ bá wọn ṣe pé ètò ti ẹ̀rà yìí dáadáa kí ló tó fi wá mu wọnú ilé kọ́wọn gan tiẹ̀ kóun náà bẹ́ẹ̀ rí ẹyin ọkùnrin ọ̀ọ́dà nǹkan ọ̀ọ́rà nǹkan fúnyàn ò jẹ́ kóun mọ̀ kínní kan ó ló ní ó ti rò pé ìṣẹ́bí nǹkan tó fi sáàpù tó fún òun ló ń bá rà kínní kan òun ṣàmà rí pé wọ́n lọ́wọ́ mọ́tò ẹrù ṣàkúnú mọ́tò tó fẹ́ ṣìpù mọ́tò yẹn gan sí Nàìjíríà ni ó kó sí pírọ́blẹ́mù o ó ti dà ṣùgbọ́n àwọn tó wá fọ́yìn ni pé ó nígbà tí ọkọ̀ òun lọ tó dé Nàìjíríà ó ló máa ń pè àwọn máa jọ ń sọ̀rọ̀ ó lé àwọn ti bímọ méjì fúnra wọn ó lọ́kùnrin wà obìnrin wà tó ń gbà mí àwọn ọkùnrin tá a bá sọ pé ọkùnrin máa ń sọ̀rọ̀ kankan yẹn ọkùnrin ní bóyá tó obìnrin ló ń bí kò bọ́kùnrin ó lọ́ lọ́hún ṣe é kò sí kẹta ọmọ òun bọ́kùnrin òun bí obìnrin ń bẹ̀ ẹ̀kínní. ó ní wọ́n bá wọn sọ̀rọ̀ lẹ́yìn láti ọdún Nàìjíríà òun bá màmá ẹ̀ náà sọ̀rọ̀ àwọn òbí ẹ̀ àwọn kí gbogbo ẹ̀ làwọn jọ ṣe ṣùgbọ́n nǹkan tó fọ́yìn ni pé ọ̀rẹ́ nǹkan kan pé òun ni pé pé òun tiẹ̀ wá sí Àkúrẹ́ ń sìn kí lòun ṣe Lákùrẹ́ ó ní òun máa mú yan kán máa ń ṣe wedding bẹ́ẹ̀ ni lòun wà ní kóun wá síbẹ̀ ó ní ẹni tóun rí máa dàbí ọkọ ẹ̀ tóun máa ń rí nu fọ́tò pẹ̀lú ẹ̀ ó lóun ní ẹni tó máa ń rí nu fọ́tò pẹ̀lú òun báwo ó ní ọkọ òun ẹ̀ ọkọ òun wá ṣe wedding cousin ni nà ń pé lóòótọ́ ni ọkọ òun wà nípò wá ṣe ó lóun tẹ̀ sọ́wọ́ káwọn jọ lọ́ ó ló ní ó tì ó pé ibi làwọn afọmọṣẹ ó wá kọ́ ọmọ ti màmá òun ó ló tì wọ́ dúró síbi báyìí kó máa pawó tiẹ̀ jẹ́ kó òun lọ sí Nàìjíríà kó òun lọ represent family tí wọ́n tó yà òun lẹ́nu ni pé ẹni ẹ̀ṣà ń tẹnu pókè òun aya fọ́tò ẹ̀ ní ṣe wedding eléyìí ọkọ̀ ẹ̀ gangan ló ń ṣe wedding pẹ̀lú obìnrin míì Nàìjíríà o kì í ṣe cousin o èyí tó ń wò yìí ọkọ rẹ ló ń dọ̀bálẹ̀ bíbá yìí o òun náà ń gbọ̀n sí i torí òun wò pé èèyàn méjì máa ń jọ ara wọn o kó má jẹ́ pé òun mú èfó o ó lóun bá rìkọ́dù ń bá ya ó ló ẹni yẹn ya fọ́tò ó rìkọ́dù ló bá fi ṣọwọ́ sóun obìnrin nígbà tóun rí rìkọ́dù nìyí ó ní ẹjẹ má jẹ́ tán ìyẹn òun ò lè ṣe ọkọ òun mọ̀ pé èèyàn méjì òun lè sọ pé èèyàn méjì jọra wọn òun lè ṣọkọ òun mọ̀ ó lóun ò méfò ó lóun wá bẹ̀ sí ń pe màmá ẹ̀
oni mama na wa nbe baba wa nbe on family e wa nbe ki se pe bi awon omo npa wedding yi o lo wa npe won pe ko nti e wo pe a se won ejo ki lo nse la bojundun no we ma ku nawo pe ma ku nawo oni ko se n to gbe phone ninu won ko won to nse a oni be won se nawo lowo mi o je kon gbe phone bi ati na o ba de tan won a gbe phone oni oko mu si wa Nigeria nsin ko ti ide ejo oni ara un gbe to je pe ohun ti ro pe se bo n pada bo to gbo property wan bi to tin se ri ko ti dagbe pe ohun fi ise sile pe won ma lo birin po birin buru obirin buru to ba je eyi se le gbaru iru wo si yi gbogbo ami to e po te n kokon to fe fi nkan be se to n ba mo se bi ajo ajo so won ife wa laarin awon o ti e fara won pe nkan bayi n lo se Nigeria e wo ru ti ju yen tawon eyan wa n ri photo ti won wa ki ko ya kini Nigeria lo mo ti se wedding pelu e ki se America awon gbogbo eyan lo mo won ma n tele lo si Nigeria ki se pe ibayi na ti awon ti rira won e awon mo e de Nigeria awon se wedding yàtọ̀ sí pé àwọn padà ń bí àwọn ṣe wedding máa ń tẹ̀lé lọ Nàìjà ẹjọ́ kí ló lè fà á tí ọkùnrin máa fi wá lọ ó lè lọ ṣe wedding bóyá kò mọ̀ pé kò tiẹ̀ dóṣèkò náà ó lọ sí Àkùrẹ́ ni bọ̀ tí gbólóhùn yẹn wà tí ojú ọlọ́run ò tó ó ní òun ní fọ́tò yìí ó lẹ́rù ń bá bó ṣe wà ní òun tí ó pé ọmọkùnrin máa padà wà pé ọlọ́run máa jẹ ó ní òun ń pè Nàìjíríà ó ń bá òun sọ̀rọ̀ náà má lè ó lóun ti ẹ̀ pé torí kí lè bọ́ tóun fẹ́ fún lára tóun fẹ́ kó débi báyìí ó lóun fẹ́ lé fúnra òun sí Nàìjíríà pé tó tóun bá lọ sọ̀rọ̀ ń sẹ̀ kó bìnrin gbóná ara á ti rọ̀ pé òun ti rí i tó ẹ̀ kóun ti mọ̀ ó máa sá kò ní padà ó lè má padà wá mọ́. ó lóun sì mọ̀ pé kì í ṣe pé bóyá ó fẹ́ fọmọbìnrin yìí ṣèwé Nàìjíríà. ó ní wọn dẹ̀ kí fihàn ṣèwé ó tún bè pa àbí wọ́n fi hàn ṣèwé Nàìjíríà ni ṣé bí citizen ni mo ní àbí fi ṣèwé kẹ wọn ò fi ṣèwé Nàìjíríà o eléyìí àmọ́ reason ni o mo ní ó lè jẹ́ pé ó ní reason tó fi ṣe bẹ́ẹ̀ o àbí ó ní tó báyọ̀ bóyá wọ́n fẹ́ràn lọ́wọ́. ọlọ́run kọ́kọ́ rò gbá bóun mi fò ní pé òun wò pé òun ò sáde lè mú òun ò sáde lè tún di àgbàlagbà tí yóò mú erin tí ó di ẹlẹ́rìí mọ́ lọ́wọ́ ó ti o èyí tó ń wò nínú àwòrán yìí àti ti fídíò yìí kì í ṣọ̀rọ̀ pé bóyá kọ́sìn ẹ jọ ọkọ òun ọkọ òun ló ń dọ̀bálẹ̀ yìí ló ń dọ̀bálẹ̀ fana òun ló ń ṣe wedding lẹ́ẹ̀kejì yìí lẹ́ẹ̀kejì toró ti dọ̀ fáwọn òbí tòun náà. ó nígbà tó òun ló lẹ́rù bá ó lé lẹ́ẹ̀kejì òun ti wá wò pé òun fẹ́ lọ sí ṣọ́ọ̀chì lọ bá pásọ̀ kóun lọ fi fọ́tò yẹn wò fídíò yìí hàn wọ́n pé ẹ̀wù nǹkan ó ní fídíò àti fọ́tò yìí lòun wà wò pé ebúà ló ń tàun tàbọ̀ tó wà lọ ṣerú ẹ̀ sìn wọ́n máa fojú kí wọ́n lè máa fi hàn príṣì ní ṣọ́ọ̀chì átúndì tìjú nǹkan tó wọ́n fẹ́ kí kínní mọ̀ ìyàwó pásà túmọ̀ kínní kan átúmọ̀ ó ní látẹ̀dí ó lọ bí o fẹ́ bá ìyá òun tiẹ̀ sí kìlẹ̀ ọjọ́ ìta òun fẹ́ kó jẹ́ pé ìyẹn ló máa pa ìyá òun kó má jẹ́ olùmọ̀ràn lọ sọ́run torí obìnrin mi ò lè ó diẹ̀ bó òun kan bó ṣe ń tà lára tó àwọn ọmọ mọ̀ ní pé ọkọ ń kọlu òun níbi iṣẹ́ gan wọ́n mọ̀ pé ọkọ ń ṣe òun kan lè sọ síta ni pé òun ò kí òun kàn ti bá lọ bí iṣẹ́ ni mistake ń ṣẹlẹ̀ gan iṣẹ́ tó ń wò pa ṣọ ayé òkè òun ọmọ ní òun wá òkè nǹkan kan ò ṣe òun pé ẹjọ́ tó bá jẹ́ ẹni kí lè máa ṣe nínú ìṣẹ̀lẹ̀ báyìí ẹjọ́. ẹ mà kú dédé wòye ò yá wa. dédé wòye bọ́dà mi àṣà mi ẹ ò lè kú ètò ẹ ṣé gan ni ọlọ́run á máa fún un ṣe o thank you so much o gba ilé ìtúlẹ̀ o ẹnjú ẹni kọ́kọ́ bí ẹ́sítà yẹn ẹ má bí wọ́n bímọ fún bọ́dà yìí. ọgbọ́n kò rọ́bọ́ bìnrin yìí ọmọ mẹ́ta ló wà láàrin wọn ọmọ mẹ́ta. ẹ mà kó bìnrin mi kò ṣe pé bíyá mo fẹ́ mi ò mo ò bí ọ anybody ò pé ti bí o gbogbo àwọn tó ń lójú ọ adá tó ń lójú olúwa ọkọ bí kò wọ pé mi ìmọ nǹkan tó lè wà sílẹ ṣe nàìjíríà yẹn kẹńtì sàmì yẹn wọn ti rí wọn ti wọn kì í pàdé àwọn ẹbí bọọdà tó fẹ ibẹ wọn ti ṣe wẹdìn ní nàìjíríà ṣe wẹdìn ní nàìjíríà wọn mọ nàìjíríà mata ní wọn tó wà lọ pé ní kìlì pé yá mo rí ẹ mo rí fọ́tò ẹ kíkọ ó lè sá sí bẹ́ẹ̀ ó lè sá kó má padà wá mọ́ it's true because mi ní sọ fún mi ò mọ̀ kọ́ tí mo lè sọ sí o but mo kọ̀ fẹ́ bèrè àwọn question kékeré kan méjì tí mo bèrè yẹn ni pé
si a je mo ba mi elomi a so ko bi a tori yawo nkan bi mo o ti pe kini kan o so ba ito mo meta ototo lo wa la ri won koda bi o mo won lo wa bi ka won ma lo hai koda bi ti e tun so emi ti e tun so ngba mi pe abi ko boye okunrin won wa ni o lo un lokunrin un lo birin ah o da la ye man bi wa la wa mo ti ni le pa won baba mi ati ya mi ko da se le yi ya mi ko tun fe ko le o ki gbo igba to fe so le ni no wa sa ma se to da fun wa ni sa bi mo mo ko gugu ngbo wa pe eh adua lo ma tu wa ko ile ijo wa le yi bayi so ma o just wait and hear what our daddy and mommy will say because if one eh o ko ja oye to no but olorun a ma se to da sa because I don't know what to say my daughter only things I know that I can say and you say because maybe you be too bad there pe mi mo ko le chicho le mo we should be awon wa paper like you say mo n se pa Nigeria sa wa so pe bi awon so mi ku okin from Nigeria de mo mi o okin eh pa se lo ko fe se yan lori ju wa de pe yawo e to fe ti ni ah ko lo mu da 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 bai wa o ko do ti no le ti pe ah pe bi a ko no ba le bi bai bai ro lu wa ya bi ko kon be o you didn't tell your wife you did not do anything you just went home and went to Nigeria and that is the top thing cuz of the pe ni yan jin ni so you know ni awon yan jin gan ni ni e da jin kọlọ ma ṣanu wa lọwọ eh awọn temi ti yan fẹ ni ti o fẹ ni o ko eni ti yan fẹ ran ti o fẹ yan so ye yi ko ti mo mi kọlọ ma ṣanu wa o le se o I will just wait and hear what our daddy and mommy will say. Ẹ ṣeun God bless you. Oga ẹ ṣeun thank you. Ẹ ṣeun ni o re o ọmọ ọba eyi o wa ka mama bayi oda ya tun gbọ ipe yi o e ma ku dede wo yi o e ka san be o alaji baba beji salafi alewa o agami o awon okore adi beji wa de je gbe boya le fofa their hand by yabi e ma ko tori ko ma sun han ogba olorun e ko ri wa duro ami ami edun mare ami yari nte mu bayi o na pe ni ibe dala ko tin sokun ibe lara yo tin yo na gbo mi na gbo alaji hello mo gbo yin alaji se n gbo wa eh pero mo ma ye emi mi mo de mi fe fun o o ba le gba dede ko ba de gba dede amo emo yan pe mi ni pe to ba de mi emo se fe mu mu lo ba wa number 1 eyin le ni be oko yin o ni fe yin amu ye dani then number 2 e to pe e fe so fun won ni amo ni be that thing she say o mo pe something is not right with you e se lo se lo tori oko to le fe yawo olorun ni je ke gbe wo tori oko to fe yawo e ke lapa e ke lese e fo loju o lo gbo pale yin lai lero yi ti o se nte gbe so o lo si ni naija o lo wo site lo wi fun o lo ru yawo o puro pe pero fe se yawo o lo le ke ma ri die die fun cousin so di even o wa ti be de lo wa ti o so lo ko ba do le ko ko ba do lo ku re ko da ko lo se la ja le awon eyan ko ma wa nbe ko ma ri tori yawo o si da si beni se wa ni family re awon ko ri yen na so awon niyan olorun yen emi o be anybody lolo afeyin te jobirin te je yawo yi eh gbogbo gboruko ba ko te se mo mora ni se be bi be la be beri o ti foka and ba be mora yin bo loku o ti de gboro e la gba mo lo pe ni mama ni dada olorun a dupe de kon dada ju be lo ara wa ni koko ni se koko nu popo wa e la ti wa awon eyan ninu eyan yin ta ma de ko mo kini to se le ko de gbogbo pe tori e ti bi se so de bi para eventually so mi amo wa ba le yan ni fe ti ma ni fe yan to ba tin di pe do or die ibi ma n sa lo ni ẹni tó lọ fẹ́ lóko yìí ti gbọ́ pé bóyá ábẹ́lù ta wà yìí bẹ́ẹ̀ni ọ̀tọ̀ ló kàn máa gbé torí ẹ̀yìn àti ẹlẹ́jọ́ ti yàwó lẹ́jọ́ wa ní system ọ̀tọ̀ ló máa gbé ẹ̀ẹ́dẹ̀ lè rí púùpù ẹ̀ lè jà ẹbí tẹ́tí lè jà tó lọ́ máa ti gbèjà ẹni pé ẹ má bùn kínní ìmọ̀ra mọ́ ìyá mi ẹ má ṣe ayé léṣe àìréyàn bá sọ ló jẹ́ kẹ́ máa ṣe tó wù yín bíṣẹ́ wọ́n bèrè pé ayé òkè ayé ọ̀rẹ́ mi mọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe o àwọn iṣẹ́ tó ń tẹ̀lé máa ṣe ẹ má jẹ́ kí ẹnìkan kan kó kó tó ayé ń bíṣẹ́ tó bá ti fẹ́ máa lù ṣiṣẹ́ àbọ̀tà yìí máa dèrò ẹ̀wọ̀n
Ìyàwó ìwà lé ìwọ ọkọ dẹ̀ ń ra ẹrù ìyàwó mi lójú ẹ̀. Ẹ ó ti lo bítì fún wọn, ó ti lo bítì fún ìyàwó lé, ó kọ́jì nùhún, ó tó wọ́n dà fún ara. Tó sì mọ̀ lọ́kọ̀ rẹ̀ wọ́n ní ẹ̀tọ́. Ó ti ṣe ìyàwó yẹ, inú jìnà bàbá mi. Jésù. Ọlọ́run lọ́bìnrin náà ló ṣe irú ẹ̀. Ọkùnrin náà lè mọ àbí tá Ẹyẹ gbogbo wa ló lè, àmọ́ káwọn èèyàn máa níbẹ̀rù ọdún ọlọ́pọ̀ torí àti sùn. Wàá sì wọlé wàá máa pe Dàlẹ́ Sweety. Bébì wọ́n gbà ohun ṣe wà ókè. Ṣẹ́yìn tí wà ókè kìnìkan. Meanwhile, àti mọ́tò àtẹrù tó ń rà sínú ẹ̀ ilé lọ. Kí ọyẹ máa mú ẹgbọ̀n mú bẹ torí tọ́lọ́ kóró dọ́ta ó lè lálàáfíà. Torí kó bá ti gbé tanu sọ fún. Kọ́kọ́ bá dédé bá jẹ jókòó wọ́n lọ́wọ́n ó kàn máa bẹ̀bẹ̀ àbò sí mi. Ẹ̀dẹ̀lẹ̀ máa fi gbọ́ ẹ̀rẹ̀ ni rọ́kọ ọlọ́mọ ẹ̀kọ́ lẹ́yìn gbọ́ fúnra ẹ̀kọ́ òde ìròyìn. Ẹ̀lá ti rojọ́ mí tí ẹ̀gbọ́ ní ọ̀rọ̀ pé mo fẹ́ kó dé ya. Ẹ wò nínú ọmọ ìfẹ́ wà o bí o ní kò sí fẹ́ o àmọ́ orí eléyìí ò ṣe fẹ́. Rọ̀rọ̀ yìí sẹ́ you love somebody first of all you don't share anything. You don't share nothing but ẹ̀dọ́ bá ti share kò nífẹ̀ẹ́ ìyàwó kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ẹ̀dọ́ bá ti share àti ṣe rí.
Eyin yan wa e le pe wa si ojo opo mejeji to wo inu kudu ta wa yi 832-679-5889 e tun le pe wa soju opo keji 281-406-8830 281-406-8830 ten tun de lari ti ten tun bo ba sese n darapo mo wa ohun ti a n so ni pe
arabinrin kan na fi isele to nsele lowo lowo won lo ngbona feri feri lowo bayi won ni oko awon awon ati e awon ni ija mo se so fa wa pa won lo won aso won ni awon looto won bi awon si bayi but that keke na mo man gbo won si Nigeria ki se ko boya won di Nigeria won man de be daada pa man to ba gbo gide gbo won se won ni so gba pile ooto won paje kun ni school bi bayi but won tun ma jo lo si Nigeria papo Nigeria not to show wedding. One buck in front of him, on our boobing from Cosi Pay, Cosamoni, Cosi Ketalmo. Only got to share any pay, only the low toss up on loss in Nigeria. Pay, on take pay, on take pay, come on Jolo, only cause the wish a wedding. She won't go to her cost a tele, but I'll come woe. Every to one the boots or come, I won't tell what I did pay. Mot boot to your call, she boot to near Rukumbe, them tell, and to require it of a sandy, not say it of a bill on a journey. Ah, and when you come along, like the Lord Jaloto, she be a shark of one, a beer. I want to put your town to Shane Nigeria, so was a comara, uncle. But on what woe, I want to rush a wedding, come on here, go to touch a wedding, only cause the wind shame. Wedding Nigeria, oh, there's so for me. Ah, but your law now, but I will pay a will, tell you what, can you call it, woman worry, what joke could see a woman. Come on, she be by Pedia si Nigeria. Why she did Nigeria no? Tolo matter for you wo project and Omalo Toshukon. Olong Bobo, what we photo between the day no Luja, no film one won't. Shubon, Cotoya, and then you pay or round what told us be wedding. See, Oqua won't she, Ocolo, she wedded Kisha cousin. Ah, eh, all right, on Lopon, Lati, only a Lopon Lati in Nigeria, pay. En ton ri ijoko e o pe ko de se pa o jo o da po po e o te ni boyo mu ti yo pe oko un so pe cousin un se wedding iwo wa ti ti o se ma jo ko un o le cousin e ko lo n se wedding un lo n se wedding to n doba le to n doba le awon ye wa nbe baba wa nbe awon ebi wa nbe ko n se parent awon family o ri eni igba to kaun lara to ka lara o lati video tori pe sin is believing o le ma gbagbo to un ba ri o ya photo o gbe video o video oni gba to hun ri oni ko ma je po hun je to lakan die to bi mi ba ri ru e o ma jaku ni emi e ma ba lo oni ohun lati control ara hun ni pe ejo oni ohun gbon ni oni sugbon ko to wa so na ni pe ibera 30 so fun mama hun sick ko wa fi lo ya hun pe ki pe iyo ni ya ko je lo ma gba be lo ati lo so mu pastor church gan ko ma ma fun preaching church come ma wo pe o te pa ma ro at kan ton jo wo so kan na wa ti church bon se ma nse love love in Canada ton ma nse baby honey come ma pe bi to ma end se only ti ju yen te ti ju yen lo wa se ohun lo je ko ohun le so sita only ohun de n pe Nigeria because ohun na try lati pretend ko ma je ko mo pe nkankan sele to ba pe o le mo pe ohun ti gbo bo se pe baby on lo se baby oni ko se be ni pe nkankan sele pe ohun ti en pe awon family e to ohun te fe ki won ku inawo orisun ko ti oko to gbe phone o lo te wa pe ma je ko na ti ebe to ton wa ti gbo won ma so mu pe o ti gbo o pe ohun fe pretend ko ma te mu pe ohun gbo nkankan to ma fi pada si bi bayi ara n ta buri lo pe ah olohun ah mommy ma yibon pa mu ni wo ni ti mo wa pa yan wa pe o ah won ti mo o ni ase na le gbare ruwo si oni yi ah wa la ile fe pa hun ni o lo mo nkan to kini kan o lo wa okay je ka fi lo awon eyan wa ologun oni mo ni la kai to wa lo reto ta won na ba wa ja si pe ejo ton ba fi re yi leyin se yi na le gba kini ko birin se ninu kon iru isele to sele yi nitori pe o gbona beli beli oko ti de lati Nigeria o wo ke to ba de kini ko hun se e le pe wa 83269 583 9 583 9 583 9 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0 283 0
comment dire que on to ba fi da payan ida na ni won fi po na ya wa ta wo ifese yan ni I cannot daku every woman should have shock absorber in their life so on re o eni to lo le to lo fun wedding cousin oto ni video ti yawo ri nle e oko gangan londo bale ki si se pe boya boko omo ba ti e wa bi ka ti e poko fe fi iru nkan be ran ru omo benrin lowo lati wole sa America boya cousin mi boya se ko wa ye ki oko je ki yawo ti bi nkan bayi mo n ba lo o ai ba mo o pe o ti e le gbon pa e o kan bayi lo n ba lo o awon o se wedding be o tori ki o n le fi gbe cousin o n wole o jo wa ye keyan sokunkun fun yawo ti eyan fi le si bi to si ra gbogbo eru oju e to si mo pe o na leje lorun to pe o na leje lorun e to ba gbe yan ba le mi olohun lokan eyun o se teyan fi pa mo to ba ye ko te wa ro pe a pe yawo e ni wa ti sabo si nbe abo ro pe a yawo mi o ni gba ni wa ti e si fi lona ah abi bo ba fi lo nisin bi en kan ba wa fi video ranse si lati Nigeria o so pe ah o so be amọ in bayi lo lohun fe fi ti lohun o fe fi romo birin lowo ni lati wole si bi abi lati se kini kan amọ ru nkan be yen so wa ye ko bo fun yawo ni so ye ko bo fe ni bi mo fun ni ni eyun yin se n to ipa to pa mo be ba ran yan lohun bo ti je cousin yen ti ko ti esin ti ojo introduce ru eyan be si yawo to ni nle ba cousin mi re o kiyan na ni anti lagbaja se alafia lewa e kini kan o e ku jo beta o kankan o gbogbo ba ti ri se be eyan o mo npa e abi e ma mo ki se a se teyan o mi gbo ki si se titi o gbodo gbo iwo to ba fa lafia fun re ebi won ni bo ba baleje to lo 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 se de to baleje bi bo ba te de o ni ise de gbo ni e de na lo si ma pada si America e na ni gbogbo live and life e si wa abi bo ba je pe ile ti Nigeria ti a pari o to si wa to ti a pinu lokan ti e pe un ti o ti laugh in song to si ti a decide lati jogo song e bo ko resign bi bayi ko si ntojo that lokan ti ohun ti gbagbo pe yawo yen o le mo kankan o kan ro koko le mo o re bolo se so lai ki lo bo nile aye ta wa yi e kan leji tun pe eh ki lo bo nile aye ta wa yi je gbe pe yi e ma bo no mo gbo te se ko pe ba se pa ko fun yo eh kan te mi wi ni pe to ba je pe oko fe fi ran cousin e lowo lati wole sa America fun we se eh se mo o ye ko ba yawo so bo ba ti so fun yawo iyawo eh kan ti mo wi na ni to bi amọ pe je mo pe bo ba je pe ebi kan tun lo ebi kan ro be ile to so wa eh tọkọ ti yawo tọkọ ti tọkọ ti yawo ni an jo nko a oruko ọkọ na lo wa lori e na mo tọkọ ti yawo na ni an jo nko ti an jo mo npa e edun lo oruko ọkọ lo ba to lo ọkọ lowo eh tọkọ ti yawo na na jo nko no mata oruko ọkọ lo ba lori ile eh o te gbe tọkọ ati oruko ọkọ lo wa nbe lori iwe ile ọwọ àtọkọ lọ dọpọ ló ọlọrun kan lọwọ lọwọ tó ju tọrọhun ló ń ṣiṣẹ tó mú ó wálé ju ọkọ lọ. Àkùnfẹ́ nọmba tù kò jẹ́ ìtọ́kọ ìdílé tọkọ wà àbí ìlú ìyàwó. Ṣé ibi tọkọ lé sí Èkó ni Èkó ìlú gbogbogbò ni Èkó. Ṣẹ̀rin bó ṣe rí pẹ̀lú gbogbogbò. Màdám, ẹ bá ń gbọ́ kẹ máa gbọ́ o. Ẹ máa gbàgbọ́ lọ́run ẹ lè ní fún mi. Pẹ̀lú ká lórúkọ ẹ méjèèjì ló wà bẹ́ẹ̀. Ìyàtọ̀ wà. Lórúkọ ọlọ́run tún mi kẹ tún ràn lọ́wọ́ tó lè tó lórí òpinlẹ̀ èsì yìí ni ó ti rí pé ti gba ọ̀fun yìí. Ó ti é ṣe ó fẹ́ pé ìyàwó Amẹ́ríkà lẹ́yìn máa jẹ́ ìyàwó ti bí máa jẹ́ ìyà. Ṣé ẹ sọ̀rọ̀ ìjọba tó tún máa gbélé ìyẹ́ ẹ̀yìn? Kò lè gbélé ìyẹ́ mọ́ wọ́n bá gbalẹ̀ bù fún gbàdí ẹ̀ ní sílé bá dúró ìyàwó akówọlé o. Yọ̀rọ̀ mi yẹn ẹ máa gbà fọ́ lọ́run gan kẹ lè nísinmi kẹ jèrè ilé ayé yín kẹ jèrè àwọn ọmọ yín. Ẹ máa ro tiwọn kò ṣe máa ro àmọ́ kẹ ro níwọ̀nba mo fọ́ lọ́mọ yẹn. Ẹ ro níwọ̀nba kẹ lè lálàáfíà
torí ọkùnrin tó ṣe irú nǹkan báyìí apàyàn tó bá jóbìnrin náà ló apàyàn mọ́ ni the same thing. Ọlọ́run kò ṣe o. Kò níbi táyé lajú dé yìí. Ọlọ́run ti fà pẹ́lẹ́ wọ̀n yìí ẹ fúnra ni. Ẹrẹ́rù ẹrù tọkọ yóò lè kó wọlé. Ó tẹ̀ jẹ́ pé kọ́sìn ló lẹrù kí lóyún tí ò lè kó wọlé fà. Ìyàwó mi wọ aṣọ kọ́sìn tó fẹ́mi ṣe ìyàwó. Nítorí pé. Àbọ̀ ẹ̀ fúnra. Nítorí pé mọ́tò yẹn náà ó fẹ́. Mọ́tò yẹn náà ó fẹ́. Mọ́tò yẹn náà ó fẹ́ ṣìbẹ̀ lọ sí Nàìjíríà pẹ̀lẹ́rù inú ẹ̀ ni. Ó fẹ́ ṣìbẹ̀ papọ̀ lọ. Ẹ sábà máa ti ṣẹ̀dá kẹ̀yìn wọlé ná. Gbogbo tó máa kó sí mọ́tò ìṣèlú lọ́dọ̀ tí kò síta. Kò yẹ yín. Oníjàmbá gbà lọkọ wọn oníjàmbá gidi ni. Àmọ́ pọ̀ sí bí wọ́n ṣe lè ṣe. Jọ́kọ̀jọ́kọ̀ ilẹ̀ amọ́ ilẹ̀ mọ́ bá ń sìn. Ó ti fi so kékeré ó ti fi bàdíjẹ́. Ṣé irú yẹn sìn? Ó lè jẹ́ kí irú yẹn sì ní fẹ́ mọ̀. Ẹ̀bẹ̀ olófẹ́fẹ́ mo ti gbọ́ ló máa gbẹ̀yìn ẹ̀bọ̀ ẹ̀rú máa bà mí lọ́jọ́ kú kí n bá jóbìnrin. Èdè máa fi bẹ̀rù lọ́jọ́ kú torí ọkùnrin kan. Bàyáyà ká gárá mi ló kàwọ́ká kí n gàdé kàlálàáfíà. Bọ̀ irú ìyá wa tó wà lórí ètò yìí sìn. Mi ò rí wọn rí mi mọ̀ wọn níbo àkàǹtẹ́ ẹ̀fẹ́ ṣe ń sọ̀rọ̀ wọn pé àwọn náà fẹ́ ọkọ ọkọ ò fẹ́ wọn. Lójú tèmi o àwọn náà fẹ́ ọkọ kò dẹ̀ ti tó burú mbẹ̀ tí obìnrin bá fi ìfẹ́ wọn kun kò ti tó burú mbẹ̀. Ọkọ máa sọ disability olú máa ń dun ẹ̀yin. Ó ṣeé ṣe kí ìyàwó tuntun wá ṣe ẹ̀ṣẹ̀ ṣe kó jẹ́ pé ìyàwó Nàìjíríà ni ẹ̀yin èmi rọ́pò pé wo. Mo níyàwó lamẹ́ríkà o Nàìjíríà ni wọ́n máa wà o bá máa bí kó máa rẹ̀ kò sí wàhálà. Tó irú ilé yẹn lèmi ṣe ń sọ wípé ẹ máa gbà fọ́lọ́run torí ìlú tó bá jẹ́ mi ilé yẹn ti di lógo eré àfẹ́mi. Owó mi tó wà ń bẹ̀ tó ọlọ́run á dá ìlọ́kọ́lọ́kọ́ ẹ̀ fún yín padà ní wàhálà ní tèmi o kódà ẹsẹ̀ ní òní débẹ̀ torí nǹkan tẹ pè ní nǹkan yín ó ti di nǹkan wa báyìí sí. So yín lásán ó máa ń bàyàn lẹ́rù. Thank you sir. Ó máa ń bàyàn lẹ́rù. So kẹ́kẹ́dẹ̀ ṣọ́ra. Bí bá lè yín bá dé lásìkò kẹ́ ṣọ́ra gan. But kó tó dé ẹ̀yin ẹ ti fọ̀rọ̀ lọ. Kóò náà ti gbọ́ láti Nàìjíríà pé yẹ ẹ ti gbọ́ ẹ ti sọ fáwọn mọ̀lẹ́bí yín. Àwọn mọ̀lẹ́bí tòun náà ti gbọ́ ẹ̀hẹ́n ìyẹn ló dájú. Kẹ̀dẹ̀ fún fọ́pọ̀lọpọ̀ àdúrà. Ìdóhùn ẹ mọ̀ kú dédé wòye o. Ìyá wa ẹ mọ̀ kọjọ́ mẹ́ta o ṣàlàáfíà lẹ́wà o. Ìjọpọ̀ àlàáfíà ni o. Aláàjì ti sọ̀rọ̀ o. Ẹ rí obìnrin yẹn wọ́n ló wà lórí ètò àmì yín ṣe mí gan ni. Nítorí ilẹ̀ tẹ ní ẹ̀ ń kọ́lé ń sí Nàìjíríà. Orúkọ yín yóò sì ń bẹ̀ ilẹ̀ ń ṣe agbọ́bakú. Ọlọ́run ará sọ yín lẹ́tọ̀ọ́ rere o. Ẹ bá mọ bórúkọ yín ṣe mi wà ń bẹ̀. Pé ẹsẹ̀ yín méjèèjì lẹ́jọ́ ní. Tó a lè ṣe é fún fáyín méjèèjì. Ìyá da bẹ́ẹ̀. Orí ìgbà tí ń gbọ́ yẹn náà ara ni ara mi bù ṣaṣọ. Bẹ̀ẹ̀ ni ìyàwó tó lọ fẹ́ lé. Ẹ láti ṣọ́ra yín gidigidi. Ẹ má dá o. Bóyá bọ́dọ̀ ṣe tuntun nínú ìyẹn o. Bọ̀dọ̀ àwọn àgbàlagbà Nàìjíríà. Nàìjíríà wọ̀n rọ sọ àwọn Nàìjíríà. Wọ́n ní Ọlọ́run á fòfò rẹ̀ yìí. Ọlọ́run á fi òfò yẹn rẹ̀ yìí o. Ṣé mi ò gbọ́ bóyá wọ́n ti bímọ fún wọn. Wọ́n bímọ wọ́n bímọ. Ọlọ́run ti bá yín ṣe o. Ṣé rí ẹyin lẹ wà lámẹ́ríkà o. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún lẹ máa ń pè mí. Ẹ tọ́ọ̀kù gbogbo ẹ̀. Nítorí ilé tó wà Nàìjíríà pẹ́lú òun bá kọ́ ẹjọ́ ń ṣe yẹn. Ẹ ní nǹkan kan bẹ̀ o. Torí àwọn ọkùnrin wa wọ́n burú. Tó bá yá wọ́n máa yọ yín bí ìjìjì ayin. Ẹ ló máa di ọba tó máa lóun lòun ní ilé nǹkan kan. Bẹ́ẹ̀ bí òkè sọ fóun ló ní ilé tó ti yọ jàǹbálẹ̀ Nàìjíríà. Wọ́n ti rí gbogbo bó ṣe fẹ́ obìnrin yẹn. Níbo ló fẹ́ gbé yẹn wò? Gbàtẹ́ ìṣe ń sọ wípé bóyá ó fẹ́ hẹ̀bọ̀ yìí. Kò lè dé wo Amẹ́ríkà náà. Ẹ báyìí ibẹ̀ ti gbàgbọ́ ìgbé yẹn. Bígánì nìyẹn náà. Bígánì ni. So lẹ́yìn bá ti ní ìwé tẹ́ mọ̀ pé márì ẹ̀ ẹ ní ìwé tẹ̀sí márì dáadáa lọ́wọ́. Ẹ lọ tọ́jú ẹ̀. Ẹ tọ́jú ẹ̀ kẹgbọ̀n. Ẹ tọ́jú ẹ̀ gidi. Tọ́ mi bàjẹ́ sí. Ìyẹn lè máa fi fóònù Amẹ́ríkà. Ẹ má bàjẹ́ ẹ má bá ṣe nǹkan kan. Èmi kí ìpè ẹ lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀ níbí. Ó lè fi sọ gbogbo ìyà tó fi jẹ yín. Ẹ má bàjẹ́ o. Ẹ yà gbà fọ́ lọ́run.
church is telling you if you look on church, you see for common bed. The book, a condensed fashion party. At the church, you in your moment, I ask you, you cannot then see the same thing so far. For more, you can't do the same thing. Long back, I feel so I'm with you. If I need the help of you, you only for me. So you know, I hear in the world, so say, man, I have for you, you know, and not deranging me. When you more Bible, so you can't do, but just running a marker, a couple of you. And then that is just to be back to you. Enjoy it. Take a Bible for our little day. Come on, for so long, Sunday. Come on, continue to watch it. Nini, are you? What about your life? We should know what I do. Problem me. But we're sure to have a panic, you. We can say, you know, my community. Prophet, you can make a cup of money. Pastor, you won't even know my office. So, a joke for our life. A dear, Johnny, Dada, a book on your tongue. The volunteer, the Chirani Judy, so you can think of a lot of money. A matter will be so well, so by the Ekikabo, a get of your money. A matter is a pound money for my tobacco, a matter of a tree, you don't need 32 and they might give me the book. They might just buy a year. It's equal to be called a book in your wife. No way for the doer. In the total, I meant to have a sort of a way. You come up bring a man by your own. I do to say, if you buy Mudada, and you go to American, and you will be married, and you go to the market or passport, so by the dollar, you may not do that. I'm going to claim it. Monday, I'm going to so to me, I will to be my best part. Oh, I'm a friend tonight. Oh, I'm a friend of home. Oh, I'm saying, oh, dear. Oh, my feet, he took a copy of me. No, fair, I want more. You say, someone more, that is. But the one of the side, that will make that. Oh, I say, I'm what to be so fair. You say, you know, that will go property or rock. If I say, you say, what you say, you say, you say, you negotiate. What is the idea? I negotiate. I don't know well. You go to the family. You make a deal at the home of the court. You don't know well, Nigeria. You know, my auntie, if you can say, then you also get. And my dad's enough. Sebi an se wedding ti wedding certificate wa lowo woman yi boya yen lawon na fi wole astoko ti yawo sibi so wa tun le gbe lomi wole lori wedding certificate ni sha mo mo se nse to je pe ya wa wi se lomi le wole pelu marriage certificate ni pelu oruko kan na yi sori bo se nse emi o ti e mo so mo pe awon eyan won ni orisirisi ayini ke awon kan wa ko pe atin LGBT activity o po fun won to ba je pa America nba ni e ma so pe o be fi se we ni pe ki e ma wori but ti ba to je Nigeria e mo boya o tun fi se iwe ni to iwe ti Niger ko mo bi ngba mi elomi le fi ya pe boya yo fi gba visa o bi ya yo pe ya won na yo pe ya won yo si bi asa di eti yo fi ba ge abi mo ba de bi yo ri nkan fi pe ko kale amo eti eja bara wa so to ro
se ya wo le obodo bo ni ti ba so o so pe ki se iru yen to ba se wa paro yen se owo ya won ti ko ni to ma so agbile ro ni to ba je pe ba fe ran cousin mi lowo yes ko se to se bi citizen no citizen ya we bo ba fe ran cousin mi lowo mo le ba mo le momo kin ba kini so mo le ba yawo mi so pe of course mo fe ran se do buru nu e a mo fe ran lo ko na fi we be ko ito e fi send yon ni elokun la ni otoshi otoshi lo na ba jo shift send o ka kisi le ti kon na ba wonu le sin ohun ati ma send ati ma ran awon to yo tun je yo tun kun eru yo tun kun eru oluran lowo family kede ko bo ba so it's true to ba ta je pe yen ti eya rigbe ti o gba se ba se le sele sin a lo de so fun mi o pe ti le do fe se ni o na we so pe ru gba to re to ju video ran se sin yo so pe eh o ba mi so tele o ba mi so tele kon bayi lo n plan fa buru e o kon bayi lo n plan fo mo mama lagbaja o ikan kan o gbon nigba ti ru yen nisin ojo ba kini ka wa wi emi mo abi ama gbo nkan si re eh ko si ti o je keyan o le kapo yawo ti o ba ti sabo si nbe abi ki lo ni mo wi abo si na ni eh abo si lo ba de yo lo fi ya lenu emi ko eh ko gbo e ni temi je ke iya wa ti o wa lori la emi na so pe e ri pe gba te sogun o be mi na lojiji o mu otutu ba mi so da bi pe mi tun gbo ru yen ri sugbon agboro le ri afin deru bo lo ni se ri ko de ba ni ka ye ri nigba mi gbogbo lo ma ko loro o le je bo lo se so pe e se ma ri irin ti ni le aye ni emi o ni so pe boya ke continue pelu e emi o ni ni ke vi sile eh eh nitori pe one thing is ire le ti su won lo to pe ko si ife eh si mo nkan ton ma gbe fun to ma gbe wa bayi nsin lati Nigeria to tin bo olorun ma mu wa ko ma tori won ni abani fe aya ko ni foju ire wo ni the same thing na afen laye foju ire wo ni the same thing na ni obirin tele lo ma sa kiyan sun bo se ma ku bi kokukoku ilu kokukoku na ma lo ma lu nsin pe kini pe kokuko hun ma bo nbi bayi lo ma lu so ebi o ni so pe ah ke risk life yi ke joko sibe ke so pe loko nitori pe ke mi ma lo si sugbon nkan ti alaji so emi na fara mo pe o better ke wo awon to jagbalagba te ba fe so mi ama nitori ayin sick e won to je pa tele foro lo tele so fun nitori olorun ma mu wa bi nkan ba tun wa sele awon eyan a le so wi pe o so sita o logun won ni so pe ah kokukun foro e loyan o ti dinu ju nitori pe to wa de le tan awon mi ma tun fe ri ese eyan ni pe ko foro loyan but te ba ti so sita won ni ah obirin de so bayi o awon gan awon na won a po yin logbon awon gan to e so fun gan wọn tún jẹ tó yẹ pé wọn máa ràn yín lọwọ láti wọn máa wo nǹkan tó pẹlú àdúrà pẹlú gbogbo ẹ wọn máa fi ràn yín lọwọ sọdà tí kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ sí yín bóyá wọn máa sọ pé wọn máa pè é ní o ó lè mọ pé ti mọ sọdà bó bá ní nǹkan bí tó fẹ gbé wá láti wá ṣe á ti mọ pé tí wọn kọ bá ṣe ọmọbìnrin yìí wọn máa bu òun so wọn ti gbọ́ ń pa ẹ ẹba family yìí sọ ẹba family yìí sọ kẹ wọn ní egun tó bá fi kọ ajá lọrùn kò lè rí jẹ láìláì so nǹkan tẹ̀ máa sọ fún yín òun nìyẹn ẹ bàbá wa rí jọ́ọ̀jì ẹ jẹ́ ẹ káàbọ̀ sórí ètò yìí o ẹ káàbọ̀ sórí ètò yìí ni níbomi ṣọwọ́ náà bó ń jẹ ẹni tó bomi ṣọwọ́ náà ò bá oúnjẹ bóyá tẹ bá fẹ́ pè láti bá wa sáré dá sí nítorí àkókò bá wa ṣe ọrẹ ṣe gbọ tí àwọn fi sá àmọ bàbá wa erin george àmọ bóyá gbọ nǹkan tí a sọ kalẹ àbí ẹ ṣẹṣẹ ń darapọ mọ wa ni ẹ lè pè wọlé ká lè mọ bó bá ti rí lọhùn ẹ lè pè wọlé ká mọ bó ti bá ṣe rí lọhùn ṣùgbọn nǹkan tí a ń sọ ni pé arábìnrin tó fi ọrọ lọ wá ó ní ohun àtọkọ ohun ìníjà ó bọkùnrin òfin gbogbobìnrin fún ọkọ sì lọ sí nàìjíríà o lọ ṣe wedding pẹlú obìnrin mi naija náà lòun àtọkọ ti ṣe wedding o àwọn bàbá àti ìyá ẹtàn jókòó lọjọ kínní àtàwọn ẹbí ẹ náà náà tún jókòó síbi wedding mi tí ó wà òun tiẹ ń pe àwọn ẹbí ẹ tó mọ wọn gbé fóònù àmọ ń gbọ lọ bí ó sọ pé cousin òun ṣùgbọn wà tó ń lọ bí bàbá ó ní cousin òun ló ń ṣe wedding torópọ̀ òun rí gbogbo ẹrù tó kó sí mọ́tò tó lóun fẹ́ ṣíìpù òun ráṣọ wedding bẹ́ẹ̀ ó pọ́ fún un pé
cause of the wedding. Or then call lower, lossy, a cure, Kitacheco, Joseco, lower repaper to the she wedding. Wedding, yeah, but they can be about where he judge. Ever could they do with you, Babawa? Tell a fear, Lewa. I do well, I will. Okay. Okay, Georgia. Hold on, can't go on telling you. Emma, could they do with you? Hello, Emma, be noting me. Anyone by said you did about what does your soon tech be Latin California? Because about my dad, about my push. Stop, go, go, go. I try to send you a phone call to check on the link.
Ṣé wọ́n dúpẹ́ sá? Igba to n prepare lati lo se wedding ti Nigeria o so fun yawo n bi pe cousin un lo n se wedding iyen o mo until igba to n se wedding yen le ore kan wa n le ti yen na boye nikan lo invite e si wedding yen lo na wa lo be lo wa ri oko ore ti e pe ah ah oko ore un ni iyen wa pe ore n bi pe ah ah oko e jalafia lo wa yen ni alafia ni wa Nigeria pe cousin en se wedding iyen wa ni akọsi yen ko oko ti e limiri to ndo balẹ gẹgẹ bi oko iyawo yi o oun lo si fe oun lo jo bi oko iyawo yi o wa iyen tun wa record e o record gbogbo bi toko yen tin se gele o send e si iyawo nbi seri nje won ni pe aarilu eleyi ni ri ati nderu ba oloro ni right eh ati borrow me my nkan to sele ti o I don't know but number one, ta ko ma mu ni pe ndo the time akunrin yi e lesson wo ni Christian igbagbo ni koda o ni ni church ta won ba lo church pe awon eyan ma nfi ti wola ti won toro ni pe baje ni ojo wojo na ti bi e mo okay because kan be kin se Christian ni esin mi faye gba yawo meji Christian mi but won to je pe Christian ni okunrin yen ah ni gbogun won yen oro yen ah ni le so in that round when eni to wa en to ni yawo atawon omo mi ta America to wa se pada si Nigeria lo se yawo pelu elomi je ke mo pe ife yen ko si ni okun aye dondo ife obirin yen not the primary law, she original law. Oh, yeah, sorry, we need to
wa fe obirin yi ni o nitori we ko citizen lohun na ki se bo tori we o citizen lohun na de nkan kan sele ko to le mu okunrin lati shift ti de pe tori we na e so ko se o se fa ko le mu okunrin yen lati so pe nkan kan bayi nkan meji ni o ti da ko je pe ife laarin awon mejeji ife oju lato iyawo le love Nigerian people, many of them are saying they are very desperate, and in their desperation, they are diabolic. They are very, they are very, in Nigeria. O ba ma ka lo ja ni ko won o ba ko lo. Oro yen o ti gba pe ki yan success, okay? Ki se pe o fi to wa la America se we. Citizen ni won na. You have happy home. Only if you did not have happy home, then you should Christian didi. You understand? You can't be a genuine Christian then you still go out. So if diabolism is not included, then something is wrong in that home. Then if everything is okay within the two of them, then something is diabolic. Okay, college, you last one now, okay? Okay, yeah, yeah. So if you talk about the next one, we'll show up. If you talk about, you know, I don't know about running over the night. So possible that plan marriage within 1 week. It must have started from somewhere. What's the matter? Take away the wound for her. So, Bobo Bati, up only he. So, she protesting it. If their love is intimate, we'll bring up for one way or the other. I want to be something. Don't check my name. Don't speak my heart. Something is wrong with them at times. Hey, John. Can you reason see that one machine about the big call for text message me? There will be you know, all this electronic conversation within the two of them. Something, this woman will have smelled something. Something then possibly is wrong in their relationship. You see that we're probably no love up when you're talking your love. So that being that large is on me. It's not a good thing. I understand? No. The best thing, why? In your field, America to go down on Nigeria.
People don't put all here together. Okay. And the friend, so all that was we have to get up on here, put that up on your mom. Because if she keeps it forever, in cause of the pamati, all she must be sorrow, or ever for a man who knows the name. Benny. Put that up on. Okay.
But just like this, so something is not right in a relationship. If you know this only company, if you can body, go the other side. But you are in continue, you know, say, but you can't control the baby, say, room combined. Then you don't call it, or you can call it, or you can call it. You don't see that, you don't call it, and you can't wait to jam it. I don't want to say, but oh, that's bad. I can't go. E seun Alhaji, e seun baba wa George tori akoko bun lo se. E seun wa mo se. E seun mi ga ke ta wala eto to yi. E seun. E seun ajuko se. Ama tawon ya ta ise ma wori. E seun. Ati e dupe te dara po mo wa. E seun gan, God bless you. E seun Alhaji. E se ajuko. Nibe ile yon ni daru la se imare sugbon eleyi o te to lati bere na so ka ma tonra wa emi o ki tonra mi torobirin lemi emi o ki tonra mi lo to ma nso ikini akitu sugbon ru ige eleyi ko te si igi kokan to wa ni dide bayi de bi ko fe tu kilo de o ba yuru bere o lo be lo mi to ojokunrin ewi igi kokan o si na e to ba feran yawo e ko ye ko lo si Nigeria ko lo se ibewo pelu bi ni mi o mo pe Olorun ma mu yan orogun la nso Olorun ma mu yan se ba mo baba na orogun amo gogo en to wa lati le orogun amo gogo ogun ti won face sori emi ma nsa fogun mi ni pe ki njagun bi aja yami yami ale ohun ogun sa fun ohun mo ja emi o ni ke ile ni ma jagun ogun me lo fe ja o ni bi eyan bi meta ti an so si ni sin pe ta lo mo ru wa ti yawo ku le emi o mo wa to nwo sugbon wa to nko ma ma je nton ma so be ya yi iwa to wu ko bere ma wu nu le what are you talking about iwa to nko bere iwu ki se mo ko lo fe yawo lo ye ko je on ko le ko je immediate situation ala gbo tenu oko lo to mo da kan ti gbo tenu e sugbon sori kan temi so na do ayaji na so le kun sori to bi ba ti wa wu wa kan ta ri re re ki se pe to kuku wa better o wa ninu bible na sori pe but kan to wa bible ni pe to ba je pe o ka gbere abu ka kini mo iyawo e lowo ko kuku tu ko tuka ki igi e ko ko mu gbe awo e ko tuka to ba tuka yes all right o wa lo shadow mi sugbon si o ti tu ya o ti le ka o lo fe elomi ejo je ka so to si to yo run wa na o yen so run gigidi gan o mo pe omo obirin ati awon omo ile ogun na wa ti la mo ti bo ba jogun yen fi mu se ogun na ko le fi mu awon omo to agba ya ti iyawo na o lo ma kan mo elomi gba mi an lo sun ko jimo o ni mo bi to fa ti wa e o so pe ko ton so fun nsin to hun da ke yen ko ma ja ke ko ma pare because to ba ti won ko ba sele ko so far family kon ebi mo bi to ti wa won ni egun ta ba fi ko aja lorun ko ki buje laye se je eje kawon eyan eje kawon eyan kon mo pe wa bye bye mo go through o ko yin si pe ba ko ko elomi ti dake dake ru e to kon ku danu lasan won de ni mo ko ngo oko ngo ma je to ma se ye ta ma su ku osi won ni mo ko ngo gan lo fa ku e je kon mo nisin ma so ma me tori sickness e but pe awon ebi yi pe awon to le pe so fun won o le ma tu yare se mi se ko da su church lo so re lo to elomi church to ba so fun yawo fun pastor e pastor so fun yawo yawo so fun re pastor gbogbo e tin lo fun re ti o tin lo niyan ma gbere si ta nu church so ato oni ma saka kiri sugbon ba se o ye ko se na won to le fe ro lo e lo fi lo won bayi lo nsele ni gbesi aye yi e kon fun yi kon bayi so bo ba je pa won kan te ma wa pe kọ fi ìsọkojú onísọkan tó ń jẹ kó mọ pé ẹ ti mọ o kọ wá sọ fún pa wọn gbẹgbẹ wọn ṣe máa ń ṣe kí ni pé nǹkan kó o gbọdọ ṣe ọmọ yìí o torí wọn ló lọ kó rẹ sí wàhálà nǹkan kó orí ò gbọdọ fọ fọjọ kan kọ kò dé gbọdọ ṣe ọmọ ẹ if not so ẹmí wo á jẹ pé òun fẹ fẹmí ẹ di tó bá rí gbọ gbogbo yẹn òun gan ò ní kò ní misbehave
because o mo pe wahala ti sele niyan so o la ni gege bi imoran ti emi ni emi gba eyan o gbogbo en ti e darapo mo e se won dupe gbogbo en te gba arabirin ni mo gbogbo ina ni e se gbon atente e se wole na adupe ile wo ni daru ni ase ejumare ni agbara olohun titi wa di ose to nbo ti o tun pade mi omo yan re yin olorife yin oba jokes bi lora ko tun to e lo ja mi ran mo ni ka fere pade ire ni gbangba to oniyan se olobe si adupe eyin yan wa te darapo mu wa ni ori aye lujara ni loju opo wa lolokan ojokan ni te pe wole ni atayin te darapo mu wa lori jokes bi fm radio adupe alayo awu pe agbe aluyin logo enu e seun te darapo mu wa e yan pade wa nijo mejo lase olohun eledumare lori eto yi ni aye loja ni kan ni jokes bi fm radio lagbara olohun ire la fi pade njo mejo o ko temi omo bolaji omo akola wole mi yoku di njo mejo lase olodumare lase olohun oba ire o ire ni gbangba. Maranatha Tours Incorporated presents Holy Land Walk with Jesus in His Land. This January, we are providing you with a deeper understanding of scriptures through unforgettable experience of joy. We'll be visiting Tel Aviv, the largest city in Israel. Boat ride on the Sea of Galilee, Capernaum, Tabgha, the Mount of Beatitudes, Magdala, one of the oldest synagogues, home of Mary Magdalene, River Jordan, where we will have the opportunity of being baptized, Cana of Galilee, where Jesus performed his first miracle, Mount of Precipice, Mount Carmel, site of Elijah's confrontation with the prophet of Baal. Cable car ride to Masada to the Dead Sea, which is 1,300 feet below sea level. The Dead Sea Scrolls site, Jericho, the world's oldest city, the Mount of Temptation, Gethsemane, Upper Room, Tomb of King David, Zion Gate, Rachel's Tomb, Church of the Nativity, the Manger, Dome of the Rock, the Al-Aqsa Mosque, Temple Mount, Pools of Bethesda, Pilate's Judgment Hall, the Way of the Cross, Mount Zion, the Garden Tomb, and lots more. We will also have an opportunity of a group photograph overlooking Jerusalem. Date, September 17th to 24th, 2019. Amount, $2,999 from New York. All taxes and tips included. Registration must be done before April 20th, 2019. Amount, $500. And full payment must be made before July 20th, 2019. Group number for payment is 190901. For further information, please contact Pastor Sarah Johnson on 951-440-6682 or Pastor Janet Omoyeni on 615-500-8351. Email sarahjohnson@yahoo.com or yenijane@yahoo.com. Join us on this life-changing tour. Kelubu and Shravu Movement Church, Ayonio, Jesimani Ministries, Sabo Okoba Kingsland Districts. Lonto ati kawa stadi olorun ba ti ki toju tini nitori ti olorun fe ran araye to bege o fi omi bi re kan soso fu wa pe ni keni to ba gbagbo ki yo sege sugbon ko le ni ya ni pekun olorun mu si ori malade nbe sibe ko dawo se duro testimony ministry lo so pe ogun dile agbara jesu ka amugo oko amugo aya amugo ise promise and faith agbara jesu ka oloyun ojo pipe eni to nwoju oluwa fomo agbara jesu ka aisan ni won fi dawo gunle ka ma se bi erun jeje liri jai o ti pe ti wo ti nwa we igbelu iwo ti halu mokan re sare wa ngbo mi jeloju re ma bo wa tari gbadua ko se bebe to problems o ya tete wa bolorun pade ninu ijo to ra anu gba kerubu and shravu movement church ayoni o getimani ministries sabo okoba kingsland districts bayi ni awon eto isin wa se lo lojo sunday 10 a.m to 11 a.m ni sunday school nwaye thanksgiving service si ma bere laago mokan la owuro 11 a.m to ba de wednesday shilo service ma nwaye ago meji asale ago mesan ale 7 p.m to 9 p.m Covenant prayer meeting. Lo ma nwaye lojo Thursday. Ago meji asale ago mesan ale 7 p.m. to 9 p.m. Digi service. Iyan isoru togun ti ma nse ti de tin ja. Lo ma nwaye lojo Friday. Akoko ninu osu. First Friday of the month. Ago mewa le ago kan oru 10 p.m. to 1 a.m. To ba wa dago mefa idaji 6 a.m. Lojo Saturday. Good morning Jesus prayer meeting. Iyan ma nbade. Sunday akoko ninu osu. First Sunday
of the month. Protection service man gbe aso lago meji laosan 12 noon. Pari pari e Sunday keta ninu osu. Third Sunday of every month. Ohun ni prophetic declaration man waye ta pe ni 7 powers of creation. Bere lata gbe laosan 12 noon. Uya kilo tun duro de. Iwo na ma bo. Ba fi ra re sabi abo olugbala. Ko darapo mo ogoro eniyan. Tun ja anfani Oluwa nipase Christi Jesu. Omo Alade Alafia ninu ijo Kerubu and Seraphim Movement Church. Ayo ni o Getsemani Ministry. Sabo Okoba Kingsland District. Tolorun gbe kale si 3505 South Dury Asport Grand Plaza C245/250 Houston Texas 77082 Awon numbers won yi lele kesi fun ebi adua tabi counseling Pese Apostle Prophet Victor Rotimi Akinsowuto ti won je church leader ati pastor in charge 832-881-6424 Special Mother in Israel Prophetess M Akinsowuto 832-258-0152 Etu le pe most senior apostle Prophet Sunday Adams 301-383-5684 Nini Ijo Kerubu and Seraphim Movement Church Getsemani Ministries Loruko Jesu Ayo ni Tiwa Ayo ni Tiwa Any don't lose a joke, only so be I wish in my life. Any don't lose a joke, only so